Ìwé àwọn ọba kejì orí kẹsàn-án máa bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ 30. Nigbati Jehu sì dé Jesreeli, Jesebeli gbọ́, ó sì lé tìrõ, ó sì ta orí rẹ̀, ó sì yọju wode ní fèrese. Bí Jehu sì ti ń gba ẹnu ọ̀nà wọlé, ó wí pé, Simri tí ó pa oluwa rẹ̀ rí alafia bí? Òun sì gbé ojú rẹ̀ sí òkè fèrèsé, ó sì wí pé, Tani ṣe ti èmi, Tani? Àwọn ìwẹ̀fà méjì bíi mẹta sì yọjú sí lode. Òun sì wí pé, ẹ tari rẹ̀ sílẹ̀. Wọ́n sì tari rẹ̀ sílẹ̀. Díẹ̀ nínú ẹ̀jẹ̀ rẹ̀ sì ta sí ara ogiri àti sí ara àwọn ẹṣin. Òun sì tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Jesebeli ni wọ́n tari sílẹ̀. Jesebeli ni wọ́n tẹ̀ mọ́lẹ̀. Jesebeli ó dúró fún agbára òkùnkùn. Jesebeli ó dúró fún agbára oṣó, ó dúró fún agbára àjẹ́. Jesebeli ó dúró fún agbára ẹ̀ṣẹ̀. Jesebeli ó jẹ́ ìránṣẹ́ Sátánì. Jesebeli ni olùdènà. Jesebeli ó dúró fún agbára tí ò jẹ́ kí ògo rẹ̀ kó tayọ. Nínú ìwé mímọ́ tí a kà, wọ́n tari Jesebeli sílẹ̀, wọ́n sì tẹ̀ mọ́lẹ̀. Ọ̀rọ̀ Olúwa fẹ́ kí o mọ̀ ní òní pé bí wọ́n ṣe tari Jesebeli mọ́lẹ̀ yẹn, ìwọ náà láti tari Jesebeli mọ́lẹ̀. Gbogbo agbára tí ò fẹ́ kó tayọ, tí ò fẹ́ kó mókè, gbogbo agbára tó ń tẹrí ẹ bá, gbogbo agbára tó ń dènà àdúrà yẹn, ẹ̀mí mọ́ fẹ́ kó tari wọn sílẹ̀, ẹ̀mí mọ́ fẹ́ kó tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ní òní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà sì ń wá síwájú ẹ, bó ṣe ń wá sí ọkàn ẹ, ẹ̀mí mọ́ rú ẹ lágbára ní òní. Ẹ̀mí ọ̀run wọ́n rú ẹ ní iná Ọlọ́run lónìí. Agbára láti tari gbogbo Jesebeli tó ń dènà ògo rẹ mọ́lẹ̀, gbà á ní orúkọ Jésù. Jesebeli ìdílé bàbá, gbogbo agbára oṣó, agbára àjẹ́, agbára òkùnkùn, agbára aláfọ̀ṣẹ, agbára mọ́níṣẹ́ni, gbogbo agbára òkùnkùn tí ò jẹ́ kó mókè nígbéyàwó, tí ò jẹ́ kó mókè níbi iṣẹ́, tí ó ń de ògo ẹ mọ́lẹ̀, àtàrí wọn sílẹ̀ lórúkọ Jésù. Gbogbo agbára tí ò jẹ́ kó sun alafia, gbogbo agbára tí kò jẹ́ kí ògo ẹ kó búyọ, tí ò jẹ́ kí ìràwọ̀ ẹ tàn, ní orúkọ Jésù Kristi, àtàrí wọn sílẹ̀, àtẹ̀ wọ́n mọ́lẹ̀, àtàrí wọn sílẹ̀, àtẹ̀ wọ́n mọ́lẹ̀, àtàrí wọn sílẹ̀, àtẹ̀ wọ́n mọ́lẹ̀, àtàrí wọn sílẹ̀ lórúkọ Jésù. Gbogbo agbára tó bá fẹ́ tó ń dínà ògo ẹ, tí ò jẹ́ kí iṣẹ́ ẹ kó lọ síwájú, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, àtàrí wọn sílẹ̀. Ogun ìdílé bàbá, ogun ìdílé màmá, ogun ìdílé ìyàwó àti ìdílé ọkọ, ní orúkọ Jésù, àtàrí wọn sílẹ̀ lórúkọ Jésù, a sì tẹ̀ wọ́n mọ́lẹ̀. Agbára láti tẹ̀ wọ́n mọ́lẹ̀, gbà á lórúkọ Jésù. Gbogbo Gòláyàtì, gbogbo Fáráò, gbogbo agbára Hémánì ní ayé ẹ, gbogbo agbára Gòláyàtì ní ayé ẹ, ní orúkọ Jésù, àtàrí wọn sílẹ̀, a sì tẹ̀ wọ́n mọ́lẹ̀. Bí o bá ṣe ń rìn lọ́nà òdodo àti ọ̀nà òtítọ́, bó ṣe ń sin Ọlọ́run pẹ̀lú ọkàn, agbára àti borí gbogbo Jesebeli ayé ẹ, gbà á lórúkọ Jésù. Ọ̀run gbé fún ẹ lórúkọ Jésù. Mo pàṣẹ wípé ní àti òní lọ, wàá máa rìn ní òmìnira, wàá borí ogun ìdílé, wàá borí ogun àìsàn. Yíyè ni ó máa yè, ò ní kú. Gba idà aṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ó rí, ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́.